Àròjinlẹ̀ òwe Yorùbá. Ẹ kú ilé lọ́sẹ̀ yìí. Orúkọ mi ni arákùnrin Oyewolu Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Òwe mẹ́ta náà ni mo tún mú wá fún wa gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé mẹ́ta náà ni ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Òwe alákọ̀ọ́kọ́ tí mo mú wá fún wa lọ́sẹ̀ yìí a máa wí pé ká dúró tọ̀, ká bẹ̀rẹ̀ tọ̀, ọ̀dọ̀ onítọ̀ báyìí nìtọ̀ ń padà sí, òun lòwe àkọ́kọ́. Ká dúró tọ̀, ká bẹ̀rẹ̀ tọ̀, ọ̀dọ̀ onítọ̀ báyìí òun ni ìtọ̀ ń padà sí. Òwe ẹlẹ́ẹ̀kejì wípé bí ilé ò bá tò, ìta kì í rójú, òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Bí ilé ò bá tò, ìta kì í rójú. Òwe ẹlẹ́ẹ̀kẹta wípé ẹni gbódó lọ́wọ́ tó fi gúnra ẹ̀ lẹ́sẹ̀, ó yẹ ká kí pẹ̀lẹ́. Ẹni gbódó lọ́wọ́ tó fi gúnra ẹ̀ lẹ́sẹ̀, ó yẹ ká kí pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n sáré sọ àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá lọ́sẹ̀ yìí fún wa nítorí àkókò wa. Òwe alákọ̀ọ́kọ́ fún ti ọ̀sẹ̀ yìí sọ wípé ká dúró tọ̀, ká bẹ̀rẹ̀ tọ̀, ọ̀dọ̀ onítọ̀ òun ni ìtọ̀ ń padà sí. Bí ilé ò bá tò, ìta kì í rójú, òun ni òwe ẹlẹ́ẹ̀kejì. Ìkẹta wípé ẹni gbódó lọ́wọ́ tó fi gúnra ẹ̀ lẹ́sẹ̀, ó yẹ ká kí pẹ̀lẹ́. Àwọn òwe mẹ́tẹ̀ẹ̀ta tí mo mú wá fún wa ní ọ̀sẹ̀ yìí rèé. Ẹ má jẹ́ á gbàgbé ìkànnì ti Cfrodram tẹlifíṣàn ti ìtàkùn àgbáyé lẹ́wà yìí. Ẹ já ti àwọn tó yẹ ká tẹ̀ láti lè bá wa dọ̀rẹ́ pọ̀ ní ìkànnì tí a wà yìí, láti lè máa ta wá lólobó àwọn òwe wa lọ́sọ̀ọ̀sẹ̀ àti àwọn ètò mìíràn tó wà nínú ilé iṣẹ́ ìránṣẹ́ èyí tí ẹ wà yìí. A dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀ ń gbọ́ wa, a sì dúpẹ́ pé ẹ̀ ń wò wá. A gbà ládùúrà wípé ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa kò ní dàrú. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi kò yí padà. Èmi náà ni arákùnrin Oyewolu Zaccheaus tí gbogbo yín mọ̀ sí Cfrodram. Ẹ ṣé wípé ẹ̀ ń gbọ́ wa. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó dàbọ̀. Àròjinlẹ̀ òwe Yorùbá.